ẹ̀yin ará mi lé lóko lẹ́yìn odi. Ẹ tún sọ pé àrà wo ni àṣírí ẹ̀wẹ̀dẹ tún gbédè. Mi ìsọ̀jẹ̀bú lẹ́nu èdè Yorùbá, mo fẹ́ sọ ojúlówó Yorùbá. Ìkan tí mo wá mú wá ní èní ni ìtàn ni mo fẹ́ jẹ́ ká wò. Ká dẹ̀rẹ́ kọ̀ọ̀kan nínú ìtàn náà. A lè parí ẹ̀ lẹ́nu, a máa parí ẹ̀ ní ọ̀la àbí ọ̀túnla. Ìtàn mi dá lórí Olódùmarè, ẹyẹ gúlugún, àkàlàmàgbà àti ẹyẹ ẹlẹ́gìrì ṣàṣà. Ẹyẹ làwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Nígbà tí wọ́n bọ̀ lóde ayé, wọ́n lọ bá Olódùmarè, wọ́n náà wọ́n lọ sóde ayé. Olódùmarè wá rò pé kóun fún wọn ní nǹkan dání, wọ́n fún wọn ní ẹ̀gbà kọ̀ọ̀kan. Wọ́n ní tó bá ti délé ayé kọ́ fi ṣe ohun tó bá ti wù wọ́n. Nígbà tí àkàlàmàgbà máa délé ayé, ó fi owó tirẹ̀, ó fi dé ẹ̀kan yangan. Ẹ̀kan yangan òun ni ẹ̀kọ́ ògèyí tí wọ́n máa ń pò, tó máa ń pò mu. Nígbà tí gúnugún, nígbà tí ìyẹn náà délé ayé, ó fowó tirẹ̀, ó fi ra àkàrà, ó jẹ àkàrà, ó yó bámúbámú. Ó ní Olódùmarè ó ṣé o tó pèsè oúnjẹ tèmi fún mi. Nígbà tí ẹlẹ́gìrì ṣàṣà wá dé òde ayé, ó wá rí àwọn ẹyẹ kéékèèké tí wọ́n tò lọ káàkiri. Wọ́n wá wọ́n pé àwọn ẹyẹ yóò níbi tí wọ́n máa sùn sí. Wọ́n wọ́n pé tó yẹn pé ìkankan náà ni wá, jura lọ, ṣe kíní wọ́n yẹn. Ó kún gbogbo fowó tòun kóun fi ra ọtíkà. Ọtíkà yìí òun ni ọtí èyí tó kì í pààyàn, tí kò tẹ̀ sí ọtí nínú ẹ̀ rárá. Ó rà á. Nígbà tó rọ tí wọ́n wá pé gbogbo àwọn ẹyẹ yìí jọ wọ́n náà, ẹyẹ lè gbé mi ewé jẹ́ ká jọ mu ọtíkà yìí. Wọ́n mú, inú wọn dùn, wọ́n yíra nínú ẹ̀, wọ́n wẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n mú, wọn yó bá. Ẹlẹ́gìrì ṣàṣà ní Olúwa Olódùmarè ó ṣé o tó pèsè irun tá a máa jẹ lónìí. Nígbà tó wá tó àsìkò tí wọ́n máa padà lọ sóde ọ̀run, oníkálukú wọ́n gbéra wọn lọ sọ́dọ̀ Olódùmarè. Olódùmarè ní tó tẹ́tí lòdì ayé tẹ́tí dé o, kó oníkálukú yín kọ́ o, kó wọ́n máa ṣírò ohun tó fi owó tiẹ̀ tó fi ṣe lóde ayé. Nígbà tí àkàlàmàgbò máa dọ́dọ̀ Olódùmarè, owó tèmi kọ́ o, èmi ti fi dá ẹ̀kan yangan mu. Òun dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Gúnugún náà dé, gúnugún ní Olódùmarè tó owó tèmi o, èmi ti fi ra àkàrà, mo dẹ̀ jẹ́, mo dẹ̀ yó bámúbámú. Òun náà dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà tó wá kan ẹlẹ́gìrì ṣàṣà, Olódùmarè ẹjọ́ ẹ̀yàn dá mi, ẹ jẹ́ lọ pé àwọn ẹyẹ ìtókù, ẹ jẹ́ lọ pè wọ́n wá. Olódùmarè wá ní kó lọ, ó wá yọjú lójú fèrèsé, ó wá pa àwọn ẹyẹ. Ibi báyìí ni màá ti dá ẹni dúró ní ti èní. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, a tẹ̀síwájú nínú ìtàn wa. Ó dàbọ̀.